mo tun gbe tuntun de o e ri pori si ri si ara mo ma gbe wa gbogbo gba eleyin ti mo tun gbe de yi te ba tun gbo Tailor Musicsian Tailor Musicsian koda aranso nibi to tin ranso to ranso lowo olomo n ba mi ran awon aso ta mo n wo lode lo ba ba lo mo n ba mi ran lo ba n ko awon orin ta n wi bi si wa n pede mo ni a iwo to n pede to bayi so lorin ni otele ni ah o ni oga olorin lo n tele tele nigbati awon ti o fi be si oluranlowo abi promoter n lo n ra ton gbaju mose mi mo ni a bo si wa n ti se aranso yebun tolorun fun latorun o le mo se were were na ka won eyan tun ma ri akole en ti mo akole olorin mi toni Tailor Musicsian oma siwaju olorin Tailor Musicsian e gbadun e ba n fa awon eyan lorin ori mi na ni ori lo gbe mi debi odo ga temi Salon TV ibe mo wa ti mo tin da bi edun ti mo tin ra bi ojo ase olorun oba to loni ohun lo tun ma lola tai banjaye bae oni jaye mo aye ke pe tan rada rada ninu aye ori mi na ni ori mi dakun wa gbe mi ma fi mi le fun ya je tori ta pa bage alaye ase aye lo tori bese bage alaye ase aye lo e wo ma la tun toro wo laye elomi o lapa elomi ko lese sugbon ko se ni tolorun o se fun se olorun na ni o olorun na ni o ani olorun na ni ohun ni gbogbo nkan alase laye alase lorun o gba tin gbo mo ara aye ni mi o gba mi lojo isoro gba mi lojo aini ohun lo gbagba to le gba omo ara e dakun wa gba ni ilu naija wa dakun wa gba ni ilu naija wa o dakun wa gba ni ilu naija wa orin tuntun mo gbe wa ti aro ba tuntun ni orin tuntun mo gbe wa orin tuntun mo gbe wa orin tuntun mo gbe wa ti aro ba tuntun ni orin tuntun mo gbe wa orin tuntun mo gbe wa orin tuntun mo gbe wa ti aro ba tuntun ni orin tuntun mo gbe wa orin tuntun mo gbe wa orin tuntun mo gbe wa ti aro ba tuntun ni orin tuntun mo gbe wa ti aro ba tuntun ni to be je pe kan tuntun to ma raye o fe se to ma raye fe se tuntun tuntun to ma raye fe se ti aro ta tuntun ni kan tuntun mo gbe wa kan tuntun mo gbe wa kan tuntun mo gbe wa ti aro ba tuntun ni kan tuntun mo gbe wa ti aro ba tuntun ni o sara tuntun ni to ma de ready lati igorin wa o sara tuntun ni e dakun mu jojo ẹ̀ẹ́dá fún ẹ̀dá ń síyá kò sí ronú lọ́rọ̀ yìí kò sí ronú lọ́rọ̀ yìí ẹ̀ẹ́dá fún ẹ̀mú jọ́sẹ̀ kò sí ronú lọ́rọ̀ yìí kẹ́ẹ̀dá fún ẹ̀mú jọ́sẹ̀ kò sí ronú lọ́rọ̀ yìí kẹ́ẹ̀dá fún ẹ̀mú jọ́sẹ̀ kò sí ronú lọ́rọ̀ yìí kẹ́ẹ̀dá fún ẹ̀mú jọ́sẹ̀ tọ́ bá ń gbọ́ kò tẹ̀lé ṣe tọ́ bá ń gbọ́ kò tẹ̀lé kú tọ́ bá ń gbórin tí wá ṣe tọ́ bá ń gbọ́ kò tẹ̀lé kú tọ́ bá ń gbọ́ kò tẹ̀lé kú tọ́ bá ń gbórin kẹ́ni kó tọ́ bá ń gbórin kẹ́ni kó ọmọ síwájú ṣe tọ́ bá ń gbórin ní tẹ̀lé tọ́ bá ń gbọ́ kò tẹ̀lé ṣe tọ́ bá ń gbọ́ kò tẹ̀lé kú tọ́ bá ń gbọ́ kò tẹ̀lé ṣe tọ́ bá ń gbọ́ kò tẹ̀lé kú ọ̀nà pọ̀ púpọ̀ tá a máa yá ká tó débi ògbẹ́ni ọ̀nà pọ̀ púpọ̀ tá a máa yá ká tó débi ògbẹ́ni. mo ní ọ̀nà pọ̀ púpọ̀ tá a máa yá ká tó débi ògbẹ́ni ọ̀nà pọ̀ púpọ̀ tá a máa yá ká tó débi ògbẹ́ni. a ní tó fi mú orí ògbàdé tó fi dolókì tòótò níṣẹ́ sí bọ́lọ́run ni ló torí lẹ́yìn. ṣé lọ́jọ́ kan wà ní láti ibi kékeré lè hàn ti bẹ̀rẹ̀ nǹkan kẹ́ kó bí nílá. kádùpẹ́ lọ́wọ́ ni ẹni torí ni torí ni tó mọ́jú àìmọye èèyàn ni ó mọ bí dáàbà nílé ayé ṣe ti gbọ́. a ní kárí ni lẹ́ni tó mọ́jú lẹ́ni tó mọ́jú lẹ́ni torí ni ṣe tó mọ́jú ọ̀pọ̀ ni kò mọ́ bí ibi tí a wà láyé. ok
So, e ti gba nu olori mi oma siwaju ijo abaga kan na la korun die die ni ibi kan le yo ti mu bo ba se mu wa e ba ngba be tori pe o na bo die die ni lara awon ogo ta la mo sawari ti olorun mo ba wa gbega o na lo ma siwaju to e ma ba npe oma siwaju o be ba lo dere e po ma siwaju to ba korin bayi e gbadun edoba to titi gba mi ti ngo tun sawari talent mi ti ma tun mu wa Abiodun Adedeji lorukọ mi fun Community Shalom TV. O dabo.